Asiwaju Bola Ahmed Tinubu òun ni yóò sọ bí ẹni bí jàmbá ní mẹ́ta tó bá wù tí ó wọlé wá nígbẹ̀yìn tí ẹ ti kú wá. Ọjọ́ ti lọ torí ó ní ìwọ̀n ọba tọ́jọ́ tó lè lò torí ọkọ̀ òfurufú tó gbé wá nígbà tó lè lò ẹ̀yin lọ́balọ́ba ẹ̀yin lẹ́kànlẹ́kàn ẹ̀dù àbí látàárọ̀ wá wíwá ayé kọ́ wa lé láti rí ẹni wa ọmọ wa tó du oyè láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ yìí o wọ́n ní àwọn fẹ́ ṣàdúrà fáwọn àdúrà tí bá gbọ́ lẹ́nu lèmi ló ṣe. Àṣẹ mọ́nàmọ́ná ní ṣẹ́gun fún mọ́nàmọ́ná. Àṣẹ ọ̀ká fi ń gbé ọ̀ká ẹgbẹ́ rẹ̀ mì. Àgbárúgúdú ní finú kó ṣeré àgbẹ̀ tó kéré fi ẹ̀gbẹ́. Ojú mẹ́rìndínlógún nìyí èyí ní tó bá sọ kúnú pé ajẹ́ wa. Ẹ̀yin àgbà tẹ́lẹ̀ lọ Yorùbá ẹ ràn ọmọ yín lọ́wọ́ owó apá yín. Ẹ̀yin lọ́balọ́ba kílẹ̀ wí ẹ fàṣẹ sí abẹ́ fàṣẹ sí. Ẹni ó bá ṣe sínú oko ẹni ó bá ṣe sínú òjò òun náà ní jàǹfààní rẹ̀ lọ́wọ́n ọba àtàbàntì gírí ọmọ ìdàsẹ̀ gbọ́rọ̀ wà kọ́. Òtún méjì ọ̀dọ̀ owó rẹ̀ ọ̀dọ̀ mọ̀ṣúra yóò dẹ̀ wọ́n sùn lọ́rùn. Ìkan ńláńlá forí làlú àdáríjọ làápẹ̀tọ́ ní gidigilé tuntun ọ̀nà. Ẹ jẹ́ kó wọlé kó máa káàkiri ayé kó máa tà káàkiri ayé. Ìdájọ́ Abíọ́lá Ìwọlá ọmọ pẹ́ẹ́nú ni oṣù mọ́kànlá ló lòlù ìyá rẹ̀ tí ìyá rẹ̀ ò lè bí. Ó bẹ̀rẹ̀ sí rọbí láti aago 9 àárọ̀ títí tó fi darí aago 10 àwọn ọ̀rí bí. Kọ́ńdà aago 12 wọ́n máa lọ gbé sàárè lẹ́ẹ̀kan gbẹ torí obìnrin yóò mímá kò lè bí ọmọ yìí. Wọ́n ti gbé sàárè tán wọ́n sì ti gbé aṣọ tó fi sí. Wọ́n wá bọ̀ kí wọ́n palẹ̀ rẹ̀ mọ́ ló bá Abíọ́lá Ìwọlá. Bẹ́ẹ̀ bá mọ erin ẹ̀ gbóhùn erin ni. Bẹ́ẹ̀ bá mọ̀ọ́sà ẹ̀ ní ẹ̀ lọ́bẹ̀. Tinubu kò ní bàjẹ́ fún ẹ. Orí bàbá rẹ̀ orí ìyá rẹ̀ yóò di ẹgbẹ́ tuntun fẹ́. Pẹ̀lú ògbọ́lọ́ ọwọ́ àgbàdúrà ni. Ẹnìkan bá wọ́ lọ́ra àgbàdúrà lórí tiẹ̀ bá débẹ̀ kò débẹ̀. Wọ́n ń gbà tó kọ́kọ́ wá rí wa yẹn lórí rẹ̀. Bá abalẹ̀ sí.